sókè sódò ẹ ò jẹ́ kí ìdìbàjẹ́ kan kó ṣẹlẹ̀ sí wọn. Adúpẹ́ ìrìn àjò tí ẹ fún gbogbo àwọn àyànfẹ́ láti lè kẹ́yẹ nínú ètò yìí. Ẹ ṣé Ọlọ́run Olúwa ìgbọ̀pẹ́ wa. Ètò náà la fẹ́ bẹ̀rẹ̀ yìí, á pè wá láàyè ní sọ̀kalẹ̀ sí àárín wa. Ipa agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ sí àárín wa. A bá gbogbo ipá àti ìmọ̀ Sátánì a bá wí lórí ètò yìí. Lórúkọ Jésù Olúwa bá ọ wí báyìí. Fún gbogbo àwọn àyànfẹ́ tó sì ń rin ìrìn àjò bọ̀, Olúwa ẹ ṣọ́ wọn dé láyọ̀ àtàlàáfíà. Nínú ètò náà, Olúwa ẹ gba gbogbo ògo. Kí ipa agbára yín kó sì di mímọ̀ nínú ìlú, ó di mímọ̀ nínú ilé, ó di mímọ̀ láàrin wa. Adúpẹ́ tìrúpẹ́ ó sì fún wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pàtẹ́wọ́. Ọba David Olúṣọlá Adéwòye Alla of Alla àti bàbá wa ọba Olúwo of Òkè Àbá akéwé ẹ̀ka bọ̀ kábíyèsí bàbá o. Ẹ bá mi sọ pé kábíyèsí o. Kádé pẹ́ lórí. Kílẹ̀kẹ̀ ó pẹ́ lọ́rùn. Oko ọba yóò ọba ẹsẹ̀ wọ́ọ̀tù kò pẹ́. Ilẹ̀kẹ̀ ọba yóò dọ̀kíní. Ẹ̀mọ̀ yẹn pè lọ́kíní. Ọkíní abẹ́rẹ́ ní jẹ́ báwọn. Nígbà tí èèyàn bá dùn kẹrẹ títí ló bá fi dábẹ́rẹ́ mọ̀ pé ó ti pẹ́ lórí oyè. Ọlọ́run yóò lọ rẹ̀ mí o. Akíkókó ẹ̀yin olóyè ìlú Alla tí ẹ dìde wá bá wa ṣe àṣeyẹ ìní. Olúwa dúró tì yín. Ọlọ́run á gbé yín ga. Ọlọ́run á máa mú ṣíṣe yín ìlú ò ní bàjẹ́. Kó má bàa bàjẹ́ òun náà ní ọ̀pọ̀lọpọ̀ kan tí ìlú fi ń ṣètò pé ká mọ ìtàn ibi tí a ti ń bọ̀, ibi tí a wà, ibi tí a ń rìn lọ́jọ́ iwájú. Ọlọ́run yóò wà pẹ̀lú yín o. Gbogbo tí a ìtẹ̀lú Alla rere yóò mọ̀ jẹ́ lójú yín kò ní bàjẹ́. A kí àwọn àlejò wa ó lè jẹ́ gbogbo wo lè dé lẹ́ẹ̀kan. A mọ̀ pé àwọn tí a bá ti rí tí wọ́n bá ṣe dé gbogbo ilé ẹ ṣe pàtàkì níwájú wa. Rí ọ̀pọ̀lọpọ̀ ló wá láti Òmù-àrán, ọ̀pọ̀lọpọ̀ wá láti Ìlọrin, ọ̀pọ̀lọpọ̀ wá láti Èkó. A kì í pé ẹ kú àbọ̀, a máa pè yín sí orí ètò ní kọ̀ọ̀kan. Àwa kí gbogbo ẹ̀yin ọmọ ilé Obagunna òní lọ́jọ́ náà àti ronú sí ti pẹ́. Nígbà tọ́jọ́ bá ti pé kò sí nǹkan tó ń dá dúró mọ́. A dúpẹ́ pé kò sojú ẹ̀mí gbogbo wa. Àwọn bàbá wa tó ti lọ wọ́n kọ̀ tàn rere lẹ̀. Àwa tá a bá náà á ṣe nǹkan rere ni kó wà lè dára fún ọjọ́ iwájú. A wà níbẹ̀ lónìí, a lè mọ́ wà níbẹ̀ lọ́la. Ṣùgbọ́n bàbá náà kọ ìtàn ọ̀nà mẹ́ta. Mo rò pé nígbà tá a wà ní kékeré tí wọ́n kọ akọ́ máa kọ̀ tàn. Wọ́n ní ìtàn tá a bá fi ẹnu sọ láti bọ́ra èṣù. Èkejì ó ní ìtàn tí a bá kọ ní ti èṣù. Wọ́n tún ní ìtàn kan archaeological finds. So wúlẹ̀wúlẹ̀ nílé àwọn tó ti wúlẹ̀ tó wọ́n fáìlì gbogbo yẹn. Kábíyèsí oníwó àbí mo ṣe mo rí rẹ̀ àbí mo rí rẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá. So adúpẹ́ pé ẹ wà níbí lónìí. Ọlọ́run ló lọ rẹ̀ ní gbogbo yìí. Ire láwọn gbọ́ nípa tàrà o. Àtẹ̀yìn ọmọ oṣù àtẹ̀yìn ìyàwó àdúpẹ́ lọ́wọ́ yìí tó. Ẹ pàtẹ́wọ́ yẹn. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Your Royal Highness, the Oníwó of Ìyábá, Governor Adéyẹmí, Your Royal Highness, Alla of Alla, Ọba David Olúṣọlá Adéwòye. Who prepared ìgbàwẹ̀ta gbogbo èyí olóyè ìlú Alla akíníká pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run tí gbogbo sì wà ní bíbá yìí
láyọ̀ ní gbogbo wa padà sílé. We welcome you, dear great men and women gathered here today. Your presence at this time of the year says a lot about your love for this community, Alla. This is a reason or the season to make merry, a season to move, rejoice, and at the same time, a season to look back and take stock of our achievements all the year through. That you could take time to witness this occasion is not only laudable, but a thing that we tremendously appreciate. God bless you for this. This occasion, though very important, is not a time for long speeches, as there is much to digest in the book itself. But it is noteworthy that our presence here today is a historical landmark, as one English author beautifully put it. If history were taught in the form of stories, it would never be forgotten. It is in that spirit that we are here today to know more about Alla, the foundation, the achievement, and who and what took place centuries ago. It is a good exploration of the role of the Obagunna clan in the foundation of the historic Alla community. It has been said that although God cannot alter the past, historians can do. Apologies to Samuel Butler, another English writer. That is a great reason for Obagunna clan. After a lot of research and extensive works to present to you today is history, and we take the foundation of and its place in Alla history. Without taking much of your time, it is my candid hope that this event will be a great reason to move communities and improve in this ever-changing world. We are grateful to you, great men and women, while we welcome you to sit back, relax, and enjoy the fresh vista of life through our historical Obagunna clan, Alla. May God bless you all. Safe journey to wherever you are going. Merry Christmas and Happy New Year in advance. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó ń fi ọba jẹ, ọba tó sì lè lọ ọba lóyè. Ọba yẹn ló jẹ́ ọba, àwa tí wọ́n pè lọ́ba pẹ̀lú ọmọ yìí lọ́nà ìgbà láì láti ẹni tó jẹ́ ọba ni. Nínú ọ̀rọ̀ Ọlọ́run aṣọ pé ọba ní ọba dá ọba nìkanìkanì tó pípọ̀ Ọlọ́run rẹ̀ ọmọ fún wa ní àyè tó ní Ọlọ́run tó wá fún aláìyè tó fún wa ní èdè rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ mo sì dúpẹ́ àdúrà.
òkè kábíyèsí ìyá Alla ó sì kí gbogbo ẹ̀yin ìgbèyí ìlú Alla tí ẹ wà níbí àná tí ò sí náà lókè gbogbo yín òkè búkìwúrà ní àpò ìṣe òkè gbogbo ẹ̀yin pàtàkì láti fi hàn àti tí ò lè fi hàn òkè gbogbo ìgbà ẹ̀kọ́ kàlà. Kọ́mẹ̀tì méjì ni mo ní máa sọ ní ìkéde relationship èmi àti Alla àti kábíyèsí Alla ó náà kù ìwé. Èkejì wa ni lórí ìwé tí a kọ lórí gbogbo ilé Obagunna tí a kọ. Lákọ̀ọ́kọ́ relationship tí Ọlọ́run bá ti fẹ́ so ìrànpọ̀ ó mọ bọ́ọ̀ ṣe máa ń so ìrànpọ̀ ó mọ bọ́ọ̀ èmi náà ní ìwà mọ̀ ó sì wá rí bẹ́ẹ̀ ṣùgbọ́n kí nìkan wà tí ó ṣẹlẹ̀ nínú ìtàn kábíyèsí Alla lágbègbè yìí ní a ṣe súnmọ́ mi tó wọn àti ìgbọ́ lẹ́nu lórí prof náà tí wọ́n wò mí títí tí wọ́n ní àfikè ìgbọ́ sí alága tó wá pé sí ibi tó ga sókè báyìí wọn àti ìgbọ́ rí sẹ́ni nígbà ní ìtàn tí mo gbọ́ bàbá tó bí mi nígbà tí wọ́n wà lọ́wọ́ àwọn orogún mẹ́ta mélòó wà ní ilé wa ẹnìkan wá wà tó jẹ́ ẹni tó burú gan tó ní ìwà burúkú gan tí àwọn èèyàn bẹ̀rẹ̀ gan torí náà màmá ti bàbá èmi bàbá tó bí mi Adéyẹmí ó wá gbé bàbá mi ó wá gbé wá sí Alla ẹnì kejì nínú amẹ́tẹ̀ẹ̀ta ó gbé tiẹ̀ ọmọ tiẹ̀ lọ sí òru àgọ́ ẹnì kẹta wá gbé tiẹ̀ lọ sí ìsánlẹ̀sì lẹ́tà nígbà tí ilẹ̀ ọ̀rọ̀ ní òkè abá ní ìdílé ẹni tí a lọ ó gbé ọmọ rẹ̀ padà sí òkè abá ẹni tí òru àgọ́ ó gbé ọmọ tiẹ̀ padà sí òkè abá ṣùgbọ́n ẹni tí ìsánlùsì wọ́n wà bẹ̀rẹ̀ ní olóòdù ìsánlùsì yẹ ẹnu abúlé fámìlì yẹ ó fẹ́ ẹ̀tọ́ abúlé òkèlú òkè abánisì ó yá ẹlẹ́ wà ní ó yẹ kí àlẹ́ rẹ̀ tó gbọ́ káwọn ọ̀tọ́ nípa Reverend Samson àná bí ẹ bá lẹ́yìn tó ti kó orúkọ ẹ̀ ó ti ṣiṣẹ́ lé àgbéjà Reverend Samson àná fámìlì wọn ni akúbè bàbá bẹ́ẹ̀ ó lọ́ọ̀dẹ ní ó bá tó bẹ́ẹ̀ fún oríkì ìgbàgbà ìwà nínú oríkì ìdílé wa lọ. ní wàá mọ kó ti rárí tí kábíyèsí àná ìjẹ́ ìlú lọ́jọ́ orí wọn ní wọ́n ìlú lọ́jọ́ orí wọn tó bí kú. ẹnu ìgbà tẹ́mi sùn wá àwọn ti wà lórí òde tó tó pẹ́ ẹnu ìgbà tẹ́mi sùn wá ẹjọ́ àwọn tí a fi ní ìfẹ́ mi tó bẹ́ẹ̀ ṣe ní wọ́n respect ní gbẹ́gbẹ́ ẹgbẹ́ kan ní wá ní tí wọ́n bá ti gbọ́ pé ó kí ìrìnlélé lọ́wọ́ ní yàrá wọ́n bá ti dárúkọ pé kábíyèsí ìpín abáni mo sì wọ́n dúdú wá kò sí kan ẹni tó ti pé nígbà kékeré ni mi ti ń gbọ́nà wọn ọmọdé àlà ọmọdé ẹni tó bá mọ kó wọ àlà nígbà yẹn ọmọ lè mọ ìdùnnú àwọn ọmọdé àlà ní àgbà àkókò ọmọdé àlà tí kò tẹ̀ mọ́ nígbà bẹ́ẹ̀ wọ́n sì á lè fẹ́ tì ní pé pẹ́pẹ́ ìlú wa ìdúgbò púpọ̀ ìmọ̀ àkàtọ́nà pòfẹ́sọ̀ náà ó ti gbọ́ àwọn àwọn wá sọ́dọ̀ pé a sọ pé bàkàbàkà fẹ́bẹ̀ ìgbà tí Prince Ladi tó ṣe alága ìsìn local government mo wọn ìyàtọ̀ náà tó pọ̀ fún
wá wá kí ló dé ìgbà àríwá ṣé wá nígbà tí ìgbà àkájẹ tí ẹ bá bí ẹnì kankan ní fámìlì mi nísì ẹ bá bí ẹnì kankan ní fámìlì pé gbogbo ọba ta ni ó súnmọ́ ní kò sẹ́ni tí ó dárúkọ fún bí ó bá sọ Alla ló dà sí ìgbà táwọn ọmọ ìṣòro gbogbo wa ó pé ó gbọ́dọ̀ jẹ́ pé bọ̀ ọlọ́run fi fẹ́ wá ìgbà tí ẹ̀ bá fi sí alága tó ga tẹ̀ alága rẹ̀ pé òun nígbà pé tó ga àti bẹ́ẹ̀ síbẹ̀ pẹ̀lú ọwọ́ yóò apàdà náà ìlú Alla àti ìlú Ògàbá àwọn kábíyèsí àkókò àmọ́ lórí àjọṣepọ̀ ìlú ògbóni ìlú Alla nípa gbogbo àti Alla ṣe ló mọ̀ yọ sí ìwà tó mọ̀ yọ sí tó kò dúpẹ́ ìkéde wa ni ti ìwé tí wọ́n kọ nínú presentation tí ẹ̀ẹ́dẹ́gbẹ̀wẹ́ wọ́n mẹ́ṣẹ̀ nípa fíríbẹ̀ wọ́n ní bí ìbá tètè sọ yọ bá lọ tí wọ́n bá sọ ọdẹ àtọ́jú àdì òótọ́ bàbá rẹ̀ tó sọ ní ìdíkò ìyẹn ló jẹ́ kí èmi gan tó bá àpòfẹ́sọ̀ sọ pé kí èsì wọn kọ́ ọkọ̀ mẹ́jọ fún sékéjì sẹ́wọ̀n lóòótọ́ kìí ṣe fún gbogbo àpapọ̀ wọ́n ti bẹ̀rẹ̀ fẹ́ náà sáà nílé mo sì mọ̀ pé àwọn ọmọ ẹ̀fọ́ fẹ́lẹ́ tó jẹ́ kí gbogbo àbá náà kan ní ìtàn sílẹ̀ gẹ́gẹ́ bí òkè àpá ní ìtàn àkọsílẹ̀ tí mo kọ history of òkè àpá ìyáálé ṣáà tó 1995 bí kí pa ọba dọ́kọ̀ nídìí ìyáálé yẹn oníwọ̀ òkè àpá ó wà nípa torí náà ká tí mo sọ kẹsẹ̀ pé kò ní lọ́sọ̀ gbogbo pé pàtàkì lẹ́nu sẹ́ni bí àtàwọn ẹ̀ṣẹ̀ máa gbọ́ ní ìta wọn ní insurance wọ́n ti gbẹ́sẹ̀ pé pé God doesn't take you for insurance bí insurance wọ́n lọ wọ́n jẹ́ ìṣù wọ́n ṣe pé bí historian wọ́n jẹ́ ìṣù pé wọ́n wá máa ń bí ìṣù lórí àwọn táàtọ̀ ní àwọn information tó ní sources of information oral kọ ètò ìgbàgbé sọ pé bá ó bá kọ pẹ̀lú ìyàwó ìpàdé láti ẹ̀yìn náà àwọn tó ṣe ṣe ní ṣùgbọ́n níṣì àwọn èèyàn máa ń bá bastardize ìwà gbogbo tí ẹ bá ti ra ọ̀pọ̀ ẹ̀tọ́ láti kọ́ tẹ́lẹ̀ ọ̀pọ̀ ìwé gbogbo pamphlet gbogbo wọ́n ti gbẹ̀rọ sí internet tí wọ́n ti rẹ́sì wọn pa bọ̀ tí ò bá wá sí ẹni tí ó kọ́ mí tí ó bá sí irọ́ náà wà ní ìjọba nígbà tí wọ́n mọ ìgbà tí wọ́n sọ oríṣiríṣi wọ́n kó tó bẹ̀ tó lọ sí káyọ̀ nígbà tí wọ́n wá jẹ́ kí wọ́n gbogbo àkàrà materials gbogbo oral gbogbo support ẹ̀ṣẹ̀ rí èèyàn lè tún therefore mo ti ẹ̀ gba ìlú Alla ní àwọn èdè pé kí wọ́n fi lè ṣe stepping stone kí wọ́n tún kọ ìlú Alla náà tó bá ṣe òótọ́ jẹ́ ká mọ̀ pé òótọ́ kí àwọn tó bá ṣe ń gbórọ́ kí a lè rí ìgbà tó kọ̀ ọ̀gá káàdì àwòrán nílé ìlú tó kọ̀ tẹ́lẹ̀ tó orí ẹ̀fídẹ́sì orí gbogbo ẹ̀rọ nílé ní gẹ́gẹ́ ìlú ìlú tí ó dúró ó ti bá pé ọlọ́fún láti kọ̀ ìlú. Àwọn akábíyèsí àwọn ẹ̀sẹ̀ ń pé àwọn gbèsè olówó àwọn chief lọ́jà ní wọ́n ṣe àwọn ẹ̀ka ẹ̀mí ti wà wọ́n síbẹ̀síbẹ̀ ó fi oore ọ̀fẹ́ Ọlọ́run tí Ọlọ́run fún mi gẹ́gẹ́ bí ọba gẹ́gẹ́ bí alàgbà ìjọ fi súre fún pọfẹ́sọ̀ àti ìdòwò tó ṣe gbogbo ìyọsí tí Ọlọ́run bá fi fún lórí ọ̀fẹ́ sọpọ́ọ̀tì ẹ̀ kẹ́ẹ̀sì máa wù pé lágbára Ọlọ́run ó pọ̀ ìlú Alla pápọ̀ tó ẹ̀mbrẹ́sì gbogbo Alla tí ó sì máa jẹ́ ìdìbò fún gbogbo ìlú náà gbogbo yóò dára fún ẹnì kọ̀ọ̀kan wà wọ́n. Thank you.
o. wọn lọ́wọ́ bá ní kádìdé ká yẹ wọn sí o torí pé tó ń ṣe yìí àṣà ní àṣà tí ó sì lè parun ni. hallelujah. alámọ̀lá àkànlẹ́sì ọmọ ẹgbẹ́ ọmọ ọ̀kọ́dúnlóye àkànlẹ́sì ó pọ̀ lẹ́kọ̀ọ́ kúlẹ̀ oúnjẹ oko àkànlẹ́ ọmọ ọ̀run làálẹ́ nínú ẹni àjẹsí báàsì tí ò lóyún ọmọ ló kán nínú olúwa rẹ tí wọ́n lẹ́yìn aṣòdodo ajàbàrà lẹ́yìn ìkà àkànlẹ́sì ìkà èèbà kàrẹ́ baálé mi àbínú kọ̀ọ̀rọ̀gbọ̀dọ̀ bí apá ẹ̀wọ̀ ọmọ ẹlẹ́tù ọmọ ẹlẹ́wọ̀ ẹ̀tù ọmọ wọ̀nyíwọ̀nyí kó wọ dúdú àwọ̀ pupa àtúbọ̀ kan mọ̀nàmọ̀nà ọmọ ẹlẹ́wọ̀ ẹ̀tù ọmọ abárájọká oníṣòkòtò pépé tó ṣe ẹlẹ́wọ̀ ẹ̀tù yíyẹriyẹ ọmọ olùwòye ọmọ abọ́yadé iná kékeré ò ṣe gbé pẹ̀tẹ́gbé ò ṣe ní pàkídáyà bàbá ayọ̀dèjì gbówòlá ọmọ petújọbí ọmọ amọ̀páta ọ̀gá pẹ́pẹ́yẹ bàbá ayọ̀dèjì káàbíyèsí.
lárugẹ nìyẹn. wọ́n ní wọ́n mú yín ẹgbà fún tọwọ́ yín ẹ ṣé o. mo ṣèbà lọ́wọ́ Elédùmarè bàbá tó dá mi sáyé Aláàfin àjọbọ wọ́n mọ̀ yàn ọ́ lọ́jọ́kọ́jọ́ a lè wí lè ṣe ọba mímọ́ ọlá ẹni tí ń jẹ́ alágbára gíga ẹrù jẹ̀jẹ̀ lójú òkun lèmi bá wí ọmọ tó lágbára púpọ̀ tó pọ̀jùpọ̀jù kábíyèsí oníkíkí àkìkìtà apani ajíni akẹ́ni agẹ́ni bàbá mi ọ̀run ọ̀kan èèyàn lásán ní jẹ́ títẹsẹ̀ ìmọ́lẹ̀ akẹ́mọ̀ bí ojú ọba tó ní kọ́kọ́rọ́ gbogbo agbára Èdùmàrè ọba onígbàmíra mi ọba dàgíjì kábíyèsí tó mú wọn dájọ́kọ́jọ́ pé lónìí a lè wí lè ṣe adúpẹ́ o àìmọye èèyàn tí wọ́n dájọ́ kọjọ́ tó pé tí kú ti já wọn kulẹ̀ bí àpò ẹ̀wà ìlú Àlà láwa yìí ọba gbogbo akẹ́rù wọ̀ kóró pẹ̀sẹ̀ akọ ìsìn ni mi ti ń gbé ni mọ́lẹ̀ lókìtó akọ ìgbógun ni mi ti rọ́ léńjẹ òkò ìdátẹ́nu ìwọ́dò wọ ara wòrò èmi tí mo gbà sábì mo fọ bọ́ọ̀dọ́ tayé bí n bá ń bá ọ ṣeré kò ní mọ́gì ọdẹ èmi ọkùnrin ogun ẹrù jẹ̀jẹ̀ ní jẹ́ ọba gbogbo akéwì tí ó bẹ̀rù ẹ̀wọ̀n mo tún ti dé o èmi náà ní ìlú Àlà ni mo wà yìí ó tí mo rí bẹ̀ ló kúkú gbé mi wá ẹ̀dá tí bá ń bẹ ilé ayé tí ò bá lórí run bóyá ló ṣe lọ́pọlọ ẹni tó bá sọ ilé nù ó ló sọ àpò ìyàkọ́ èmi ò ní sọ lé bàbá mi nù láéláé bó bá jẹ́wọ́ ni ìbá ní kó sọ bẹ́ẹ̀ náà èmi ò ní bá wọn sọ lé bàbá mi nù láéláé o níbo lórí ìrùn tiẹ̀ àwọn àlà wọ́n tọpasẹ̀ orírun wọn wọ́n sì mọ̀ ó yéyéké ọ̀rọ̀ ìgbómìnà níbẹ̀ náà gbé wá ọmọkùnrin kan bẹ Àlàní ń jẹ́ Àlà lárákùnrin ọ̀hún ń jẹ́ ọmọ bíbí ọ̀rọ̀ ìgbómìnà ni lágbolé eléwù síbi ibẹ̀ ló ti wá òun kan ló yẹ kó jọba aládé lásìkò ọ̀hún ọdẹ apẹrin ọdẹ apẹfọ̀n ọdẹ àpàgbáàrin tòun tí wọ́n lórí ọ̀ràn ni ọgbójú ọgbónu ọgbóyà ọmọ wọn bí ẹlẹ́gùn Ṣàngó ẹ̀dá tó bá rí bàbá ọ̀hún olúwa rẹ̀ ló lè wí bàbá tó dáa tó yáyì gbòòrò ni àmọ́ torí pé bàbá ọ̀hún òfin lọ́ba aládé ló fi kú òun bẹ́ẹ̀ ọba tàtà tòkò ó sún síwájú níbi tó wà ó lọ bẹ̀ díẹ̀ fẹ́rẹ́ ń jójú bẹ́ẹ̀ bá dára ìgbómìnà títí dòní ikú alálà ni wọ́n ń pe bí tí bàbá ọ̀hún wà kó tó ti gbójú kúrò bẹ́ẹ̀ ẹsẹ̀ àwọn òye bàbá kú òun bẹ̀ tán bàbá náà ń dẹgbó lọ tí ẹ mọ̀ báwọn dẹ àtọ̀sán àtòru ni wọ́n fi dẹgbó ibi tí wọ́n bá ti rí wọ́n bá ti jẹun ní wò léèwọ̀ bí bàbá ti ń lọ ní bàbá ń lọ ní bàbá ń lọ kọ̀pẹ́ ní bàbá dẹ́rọ rẹ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ ọba mọ̀rẹ́ ẹ̀dá ní wọ́n bá tún jọ lọ ẹ̀rí kan ìgbà tí wọ́n rìnrìn tí wọ́n tún kàbí kan kùkù ibẹ̀ ló gbé nígbà tílẹ̀ tẹ́jú bẹ́ẹ̀ bá rí ìlú Àlà lọ́jọ́ tí mo kọ́ débí mo wá wá àwọn oyé ọ̀rá ìgbómìnà wọn ò yàtọ̀ rárá bí wọ́n ti lókè ni wọ́n níbi gegele bẹ́ẹ̀ bá níbi gbogbo ẹ̀ bó ṣe rí nígboro ìlú Àlà bẹ́ẹ̀ bá dára ìgbómìnà rẹ́gí ni wọ́n jọrí bí dodo ẹ̀fọ́ ẹgbà bẹ́ẹ̀ ibẹ̀ ni bàbá dúró sí bàbá ní ibi kú ibi tí mo dé yìí ó kú ná ibẹ̀ náà pèpèpè lódìdí Ọbágúnná àbí Ògúnná ẹ̀rí nǹkan mo kí gbogbo ọmọ Àlà lágbolé Ọbágúnná tẹ́ ẹ ti kọ́kọ́ tẹ̀lẹ̀ yìí dó gbogbo dá yóò nílù fún yín dó lọ́nà olúwa bẹ òní sẹ́wọ̀n bàtà kan bẹ láyé bàtà ìbànújẹ́ ní jẹ́ ayé òní kọ́ bàtà iṣẹ́ ọ̀dẹ́ yín lágbára lọ́wọ́ olúwa mo kí bàbá mi kábíyèsí o ọba David Olúṣọlá Adéwuyì alálà ni mo wí ọba Àlà ikú òjijì ní páyé ẹ̀ ní ṣìṣe kẹ́ẹ̀gbọ́ bí olúgbogbo ti gbó kẹ́ẹ̀gbọ́ bí olúgbogbo ti lò kẹ́ẹ̀gbọ́ bí àgbàkẹ́ àgbàkẹ́ tó gbogbo fọmọ wúsagbára ọmọ wú yáyáyá
àníkún owó àníkún ọ̀rọ̀ lọ́dọ̀ tẹ̀yìn Elédùmarè ò ní jẹ́ kẹ́ ẹ parẹ́ máyé lọ́lọ́run ọba ò ní ṣọ̀fọ̀. Bàbá mi ọ̀wọ́n bí bàbá ti ń náwó ni mò ń wò wọ́n ẹ dákun gbọ́dọ̀ mi tètè bá mi súnmọ́ bàbá kọ́ ọba mi gbà wá síbí ẹ sí ẹkú náwó ibi ẹgbẹ́ mú kí ní ọ̀pọ̀ ní tán láíláí ẹ̀ ní ṣìṣe lágbára lọ́wọ́ Olúwa. Ó yá ẹ jẹ́ kí n lọ sórí kì bàbá tẹ̀yìn àlàmọ́jú nílé ọdẹ oníkúnlé oníyàlóko nídòólé nídòóde láyé ọlọ́mọ ọ̀fẹ́ ọ̀parakàtà ló bóyá mọ́lẹ̀ léwu ẹni àdèsí bá ti bá sùn tí ò bá lóyún ajẹ́pọ̀mọ́ ló ń tọ́ nínú Olúwa rẹ àdèsí ẹlẹ́wù wọ̀nyí bó bá wọ dúdú ó lé wọ pupa ó lé wọ mọ̀nàmọ̀nà ilé bàbá tẹ̀yìn ní abọ́lùfọ̀n mọ́bọ̀ tèké ọmọ nínú sísí bí ẹbọra bàbá àlàdé ẹnì kankan kò gbọ́dọ̀ gún odókòrò olókìkí ò gbọ́dọ̀ lọ́ọ́lọ́ ẹni tí ń fárí ò gbọ́dọ̀ fá kò gbọ́dọ̀ fọwọ́ kan abẹ́ ìfárí ọmọ tuntun ò gbọ́dọ̀ sunkún amú nílé bàbá tó bí yín nílé lóko. bó o bá ń bọ̀lùfọ̀n bọ́ tèmi o bàbá àlàdé bó o bá wúre bó o bá mi wúre tèmi ọmọ akẹ́sọ̀ bọ̀lú ẹlẹ́wọ́rọ́. Bàbá ọdún pẹ́ bàbá ọyọ̀ gbogbo yín nílùú àlàbò kí nílé lóko arógúdú yẹ fún bàbá Oyèwùsì arásíkẹ́yẹ olùkẹ́sídé ọmọ aláwọ̀ lẹ́nílé àwọ̀dá ọmọ ẹlẹ́ni bí ẹni ọmọ èèbó ọmọ ọmọ òrùn kàlà ọba sọ̀túnṣọ̀sì bàbá bìkan jẹ́ ọba táyé sọ bí igbá agbára ọ̀rọ̀ bí Olódùmarè ọba lówó mo bá yín dúpẹ́ o mo bá yín yọ̀ púpọ̀ òun òye abọ́jáde orí ló nìṣe ẹ̀dá lókìkí ta ló mẹ́yìn ọmọ pákútà òkàkọ pẹ́pẹ́yẹ ẹnu òtòsí kò kán tọrọ kàkà kí wọ́n jòkó lẹ̀ dẹ́dẹ́ abọ́yadé ara wọn ni wọ́n yọ lẹ́nu ọmọ apẹ́wò ládò ọmọ pẹ̀tù dọ́bí ọmọ mọ̀ọ́jọ́ mọ̀ọ́lù ọmọ bínú gbọ̀ngàdà bí a ẹnu ọmọ àgbà tó rédíò tí ó sá ara ikú ló yá Olúwa rẹ. Mo bá yín dúpẹ́ mo bá yín yọ̀ púpọ̀ ẹ̀yin tàlà ẹ̀nàwọ́ kékeré síwájú ẹni ìlú ọ̀là ò ní gbàrú pàjẹ́ láéláé ẹni ìlú ọ̀là ò ní dàrú láéláé ẹni ní ìlú ọ̀là àárí tiwa ṣe bí wọ́n bá ti ń yan oore ní Kwara State ọ̀dọ̀ wọn ní ìlú ọ̀là ibẹ̀ ló ń bọ̀ gbogbo dáadáa tí wọ́n bá ti ń pín ní Nàìjíríà kò ní yọ àlàálẹ̀ lọ́nà Olúwa tó owó yìí ná mo dúró síbi Olúrótìmí lèmi jẹ́ ọba gbogbo akéwì ní tèmi obìnrin lèmi ò fi ṣèyàwó mo ti gbọ́ lẹ́nu wòlíì. I'm indeed delighted and privileged to introduce our book reviewer of today. He is an erudite scholar and distinguished retired professor of history at Osun State University. He is of special relevance to this book launch on account of his long-standing research interest in migration with specific emphasis on Gomina diaspora adventures. He is from Isanlu-Isin and holds the traditional chieftaincy title of Elese Agbaja Irese of Isanlu-Isin. He was also the president of the Isanlu-Isin Development Association between 2012 and 2015. Professor Epiloye is well published in local and international journals, as well as in volumes of books.
Ladies and gentlemen, please welcome Professor Emmanuel Olaniyi Biloye, our esteemed guest. Gbogbo ẹ̀yin tẹ́ wá wájú yìí, mélòó nú àwọn ọmọ yín ló lè kọrin tẹ́ ẹ̀kọ́ níwájú? Àṣà àtẹ̀sí wa, ó ti ń lọ ohun gbàgbé ẹ lọ́jọ́ ká àtọ́lá wá jẹun. A ti fẹ́ gbàgbé àpáti. We have not been able to separate one line of distinction between culture and religion. A ti jẹ́ kí ẹ̀sìn gbàgbọ́ kó pa gbogbo nǹkan lọ́wọ́ wa. Tó jẹ́ pé àwa ti sọra wa di ẹrú òyìnbó. Wọ́n kí n tó máa lọ, gbàtà bá ń lọ, wàá sì máa sọ̀rọ̀ lórí yẹn. Wọ́n lórí ti ilé bàbá tó fi mi lọ́mọ. Mo fẹ́ fi òkòrè sí ọmọ àjèjì ọ̀rọ̀ yọ. Láti jọlọ́ ọlọ́ọ̀rọ̀ yọ òògùn tí ọkàn lẹ́nu. Owó ẹgbẹ́ ìkókò lóbìnrin ìwò kò jẹ́ kùgbé lò. Ọkọ̀ ọlọ́run ọkọ̀ ọlọ́run ti tẹ̀lé dé láti jọlọ́ ọ̀rọ̀ àbíwọn abẹ́yà òògùn jà lọ́jà. Gbogbo jà lọ́jà ọmọ ọlọ́run ti bá yẹ o. Gbogbo táwọn máa mẹ́ta àgbẹ̀kọ̀ ọmọ ohun tó gbọ́ mi láti ọmọ ya rẹ̀ ní àjọ. Ojúmọ́ máa mọ́ ọmọ máa fi láti ẹnu bọ́mọ̀ òkú lọ́jà. Wọ́n jẹ́ wẹ̀ kókò lọ́wọ́ ọbẹ̀ ìdíje àkókò ó sunkún. Wọ́n lẹ́kùn òun lọ sùn. Wọ́n lọ́wọ́ kò tìyà òun lẹ́kùn rẹ̀. Ojúmọ́ tó mọ́. Wọ́n tó kọ́ máa fi láti ẹnu bọ́mọ̀ òkú lọ́jà. Wọ́n jẹ́ wẹ̀ kókò lọ́wọ́ ọbẹ̀ ìdíje àkókò ó sunkún. Wọ́n lẹ́kùn òun lọ sùn. Wọ́n lọ́wọ́ sunkún ti bàbá òun lẹ́kùn rẹ̀ ni. Gẹ́gẹ́ bí òsàn ìjẹ́ ká sunkún àbíkẹ́ ìlú wa rẹ̀. Ara ilé ṣe òwúrẹ́ ìgbọ́rọ̀, òòrùn ilé ṣe àìgbọ́rọ̀, àti ilé ṣe òwúrẹ́ ìgbọ́rọ̀, òòrùn ilé ṣe àìgbọ́rọ̀, àti ilé ṣe òwúrẹ́ ìgbọ́rọ̀, òòrùn ilé ṣe àìgbọ́rọ̀. Ilé ilé mi ti rán mọ̀ òun máa lé bàbá tèmi, sọ́mọ́, àti ilé bá lé bàbá tẹ́kì, tọ́. Wọ́n kù sí nìkan ẹ̀ṣùn ìwé tó ní kí n sọ̀rọ̀ lórí ẹ̀mí mo kí ẹ̀yìn ilé ọba kù ẹ ṣe nǹkan tó jẹ́ pé yóò jọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lójú. Though this book is written in English, but I have instruction to speak more of Yoruba than English in this gathering because of the complication we have with us. So màá máa fi àmúkùmọ́là lórí bí mo ṣe ń sọ̀rọ̀ lórí ẹ̀yìn. Pàtàkì tí mo rí ni pé a rí pé táìtì ìwé yìí nǹkan tí mo kọ lórí ẹ̀yìn pé mo ní is apt, specific and laconic. Mo ní no ambiguity whatsoever. This is mo wá sọ pé ìwé yìí kìí ṣe ìwé ìléwọ́, it is a book, not a pamphlet. Kí ló dé tí wí between a book and a pamphlet? The number of pages that the book contains. This is cumulatively it will be up to 80 pages. The minimum that you have in a book is 56 pages by standard. That is the accepted universal norm. Pé wọ́n bá kò pé kìí ṣe ìwé ìléwọ́ o, pé kìí ṣe pamphlet tó wá ti tayọ 56 pages. That is a book. Mo ti wá rí nǹkan kan ní ìwé yìí. The graphic design tó wà lẹ́yìn ẹ̀, the book is so beautiful. The printout is so well printed out. And language ní èkó fún simple standard English ló wà nínú ẹ̀. And so simple and easy to understand. So I want to recommend it for everyone's possession. But one thing tí mo rí nínú graphic design tó wà ní bó ṣe beautiful tó, olùgbé wọn fi kíní kan, wọ́n ní kọ́kọ́rọ́ ló bẹ̀yìn adájẹ́. Olùgbé wọ́n á fi ìbọn, wọ́n fi sẹ́yìn. Níbo la ti rí ìbọn nígbà táwọn bá bì wọ́n migrate. Yes, ọdẹ ni, but nígbà kan sọdẹ as at this time 500 years ago there was no gun in the entire Yoruba land.
there was none. I want to emphatically say it. I'm an authority of that. Let me say it. There was no God. The first place, nígbà tí àwọn Ìjẹ̀bú tí wọ́n kó ìbọn tán kó wá sí Ìbàdàn, tí Ìbàdàn fi expand the New Ọ̀yọ́ Empire, àwọn Ìjẹ̀bú wọ́n kọ́tà cross yìí lẹ́nu pé Ìjẹ̀bú ló wà lẹ́sẹ̀. Àwọn tó kó ìbọn wá láti Èkó wá sí Ìbàdàn, àwọn Ìjẹ̀bú barricade ọ̀nà wọn jẹ́ ká lọ mọ́. Nǹkan tó lead to 1892 bombardment of Ìjẹ̀bú-Òde by Governor Carter of Lagos nìyẹn. 1892 ni Governor Carter of Lagos ló pa bombard Ìjẹ̀bú-Òde tí wọ́n suppress wọn. Lẹ́yìn ìgbà yẹn òní wọ́n wá ń lò dáadáa ìdùnnú gbàgbà. This one led to the so-called Kiriji War, 1893. 1893 was the time the Civil War was suppressed through the instrumentality of Governor Carter of Lagos. Wọ́n bring the Yorùbá Civil War back in 1893. Kí ni wọ́n fi pé Kiriji War? Kiriji was onomatopoeia, that is an indication of the sound of the war. That was the first place ever in Yorùbá tí wọ́n ti lo ìbọn gidi láti jà ogun. Tí ìbọn yẹn ṣe ń lò gbìrìdìdì òní wọ́n fi pè ní Kiriji War. Ní àrá gbogbo area ìrábìdì, area gbogbo area Bayelsa. Yeah, that war was fought between Ìbàdàn and Èkìtì Parapọ̀ War. Àwọn ogun Yorùbá náà wá sí òkun. So there was no indication there was war as at 500 years ago. What I'm talking about now is just a little over 100 years. So lè sọ pé the relevant ìbọn kò sí ní Yorùbá land as at the time táwọn ẹ̀ migrate to this present time. So that's my first criticism on it. So if you have any other contrary opinion, well, but with my own knowledge, I know there was no God. So eléyìí kò reflect the culture àwọn èèyàn tó migrate wá síbí as at 500 years ago. So if it had been removed, nothing would have gone wrong. So mo tún kọ ọmọ yìí the forward written by no less a scholar than our known father and author of so many thought-provoking books. A scholar not in academics but no less academician. A father's quotation from Rudyard Kipling sums up the basic objective of this treasurable piece. Lest we forget. Gbogbo nǹkan tó wà ní òwe yìí ó wà reflected pẹ̀lú nǹkan tí bàbá Ọlọ́run tó bá tó kọ lest we forget. So I say lest we forget a reminiscence on the ancient past of the people on our own earth here. Then I went for that on the introduction. Most stimulating, that's my comment. Most stimulating. By opening readers to spectacular and philosophical historical concepts, it dabbles into historiography on the meaning and methodology of writing history. This is quite controversial, and historians have come to agree that all historians are revisionists. Because no way you want to pay our revisionist, but it is generally accepted by all historians that every historian is a revisionist. What you have written today, in 10 years' time, some scholar will come and review it. That's what we call revisionist. So being a revisionist is not of
any negative connotation. It is the attribute of an historian. And that is why historians believe that we know more about the ancient, more than the ancient know themselves. A mọ̀ nípa àwọn baba ńlá wa ju nǹkan táwọn baba ńlá wa mọ̀ pa ara wọn. Torí pé as time progresses, more documentation, more revelation, things that you didn't know before, you begin to come on board. As at the time tí wọ́n kọ kíní kan nípa ilẹ̀ kan tán fún àwọn pápásì ní Rome, àwọn èèyàn mọ̀ pé documentation ilẹ̀ yẹn pé wọ́n fọ́ díẹ̀. It was several years later that wọ́n discover pé document náà máa ń lò yẹn pé it was good. But at the time it was discovered, and that is why people writing about the ancient today, what we write about the ancient people doesn't know about themselves. So revisionism is an attribute of an historian. So there is no need making reference to that. That's part of it. Then I said the objective of the book found on page 11. Maybe we could go through on page 11. The objective says that on other hand, Ile Obagunna people are direct descendants of Obagunna. That is why they constitute a clan. And in Ilela people, the study therefore is in tandem with this objective. It represents an attempt to forestall, or as the case may be, separate the historical part of Obagunna clan. Alla in fairly treated and rigorous fashion. Obagunna clan, popularly called Ile Oba, consists of a finite cluster of family banded together by their common progeny. In Katimu can make a reference in here. Money. There is a close similarity between the objective of this book and what really brought the Bible to existence. Pé nǹkan táwọn ní Ọbagunna ń ṣe ó jọ nǹkan tí àwọn Júù ṣe ní ayé àtijọ́. Wọ́n mọ̀ pé àwọn pásítọ̀ àwọn ẹlẹ́fẹ̀ẹ́ pọ̀ ní dáadáa. Bí a ṣe di pé a ní Bíbélì, bẹ́ẹ̀ bá mọ̀ pé ó tó di pé a ní Bíbélì, nǹkan tá ń pè ní the law and the prophet, that's the Torah. The law and the prophet. Àwọn partner oríṣiríṣi gbogbo àpọ́fẹ̀tì nǹkan tó kọ ó wà lọ́tọ̀ọ̀tọ̀ ni. But by the 3rd century AD, àwọn Júù wọ́n rí pé Christianity spread, and àwọn yìí gbogbo nǹkan tó ń sọ ó contradict the basic doctrine of Judaism. This is what prompted the Jews to come together pé bá a bá ṣọ́ra nǹkan táwọn kìrìsìtẹ́nì ní ọmọlẹ́yìn Kristi ń ṣe yìí wọ́n bá ẹ̀sìn wa jẹ́ o. Kí ni wọ́n ṣe? Wọ́n put all Old Testament together as a book. Wọ́n náà ń pè ní wọ́n náà mọ̀ sí Old Testament this day. Wọ́n náà ń pè ní the law and the prophet, which is Torah. So wọ́n ní ẹ̀yìn Ilé Obagunna ẹ̀fẹ́ kí ìtàn yín ó di èdè òpapọ̀ tó bá sì sí lọ́jọ́ iwájú tí ó di pé ẹnìkan sọ pé àwa la ní ibi tá a ti ń jọba ni. So what you have done is very appropriate. So I commend the Obagunna clan. When he qualified into one book of Christian faith in the 3rd century AD, it was Judaism attempt to prevent Christian from polluting in both their religion that led to the emergence of Torah, the laws and the prophets, and ultimately the Bible comprising the Old and the New Testament. Obagunna clan people are therefore historically correct to have undertaken this research in order to avert future conflict and contradictions arising from conflicting claims. The methodology used is as contained on page
12, Romans 12. There is no doubt a great deal of professionalism brought into focus here. A cursory look at the history of all our community comes in at the end of the introduction, only to demonstrate the leadership of Obagunna clan. That is the end of the introductory part. Only chapter 1 was devoted towards explaining the meaning and place of Obagunna clan within our community, their geographical space, religious affiliation, and time perspective and economic activity. So this is more or less an introduction, opening the entire book right up. On chapter 2, Obagunna clan in Obi Otun. This chapter speaks of genealogical structure of linkage. Page 7. Otun Alla, Osi Alla, Ifelodun Alla, Isolo Alla. The rights and entitlement of each to Obagunna was explained by this chapter. Whoever wants to look at it is very essential for all of us to know it. Ó ṣe pàtàkì ká lo ìwé yìí fún àǹfààní ara wa ká máa ká tó lọ láàrin so that lọ́jọ́ wájú èyí ni tèmi èyí ni tiẹ̀ kò ní fa èdè àìyedè láàrin. So mo ní ká lo page 8 ká wo bí wọ́n ṣe explain yẹn níbẹ̀. I don't need to give detail. Ó ṣe pàtàkì kẹ́yìn kọ̀ọ̀kan wa ká ní ìwé yìí lọ́wọ́ ká lè mọ bí ó ṣe pàtàkì sí. The distinction between Ile Obagunna and the rest of Ile Nla was spelled out here. The Aboriginal population were said to be Obagunna clan, while others are said to be guests who migrated from surrounding communities such as Ilala, Pama, Odwori, and so on. The complex relationship can be easily discerned in the chapter, and the oriki on this page makes an interesting reading. Ibi tí oriki dé yóò wà ẹni tí ò bá mọ yóò wà dáadáa yóò wà ní pọ̀ láti kà ọtí inú mi dùn pé akéwì ó ti bá wa pa dáadáa. Àwọn ìyàwó ilé wa náà wọ́n ti fi kọrin tó jẹ́ pé owó wà lórí. So ẹ jẹ́ ká wo oriki bí ìròyìn mo fi pè wá nígbà mẹ́ta pé gbogbo wa ẹni tí ò bá mọ orúkọ ilé wa bẹ́ẹ̀ ó ṣe pàtàkì ká owó ilé ìlú. Àwọn ọmọ Obagunna tí ò bá mọ̀ ẹ jẹ́ ká wo gbé gbé 13 yẹn ẹ jẹ́ ká wo oríkì tó wà bẹ́ẹ̀ oríkì ilé Obagunna ó dìde níbí. On chapter 3, this is the chapter that addresses the main focus and objective of this book. The entire compound or houses are listed and grouped into their traditional appellations. Otun Alla, Ifelodun Alla, Isolo Alla. It is essential for readers to go through this chapter very well and religiously too. This is necessary for most of our children who seldom visit home these days, to know their cultural antecedents and to avoid becoming a lost generation. I'm talking about all our people, young and old, in diaspora, to wake up to cultural rejuvenation. Kí gbogbo wa kọ́ sí wàhálà àyà wa gẹ́gẹ́ bí Bíbélì ti sọ. Ká lọ wo chapter yìí, wọ́n ní ká kọ́ sí wàhálà àyà wa. Bébì, àwọn ọmọ Israel níjọ́ wọ́n bá ti bímọ kékeré. I understand the first 12 years of every child in Israel is devoted to home training, grooming, tí ó dẹ̀ máa kọ́jọ àwọn èèyàn. Bí a ń ṣe yẹn ní òdílé wa ní ìsìn náà. Àwọn ọmọ wa tábà ti fi ọmọ ọdún 3-4 láti kù wọ́n sí crèche. Gbogbo wàhálà ti tíjà.
òbí ò ní kankan ṣe pẹ̀lú àwọn ọmọ wa mọ́ ilé láti tẹ̀sán òde ìwà pẹ̀lẹ́ àìnígbéraga ká sọ̀rọ̀ lọ́nà tó jẹ́ pé ọmọlúwàbí inú ilé ló yẹ kọ́mọ ti kọ́ ọ kìí ṣe ní skul lọmọ ti kọ́ bí wọ́n ṣe ń wà láwùjọ. What children learn in school is English, mathematics, biology, chemistry and the rest of it, not culture. So ẹ jẹ́ ká fòwò ọmọlúwàbí kọ́ àwọn ọmọ wa láti inú ilé wa. Ẹ wo chapter 3 education in Alla ìnílé Obagunna, that's chapter 4. The Obagunna are said to be the forerunner of education in Alla and has played pioneering role in the development of education in the community. The list is quite fascinating and will make for interesting reading. The Obagunna has caused in all fields of human endeavor is a great source of delight and good for documentation of historical fact for Alla history. For future writers, researchers on Alla, this will serve as a good source of material. I advise everyone to get copy for family life. Ìwé yìí kò ṣe mọ́ ní fún gbogbo wa ní ẹbí wa. Minimum tí mo recommend pé kẹ́nìkọ̀ọ̀kan ní 10 copy 10 ká keep it not only for the present generation but for the future so that from time to time ọmọ bá ti ń dàgbà á ìkànnì lọ́wọ́ kó náà lọ́pàá kó mọ bí ìtàn ìdílé bàbá bí ìdílé ìyá rẹ̀ ó ṣe rí. So it's recommended, strongly recommended. On chapter 5, ilé Obagunna and Alla kinship. One list gbogbo oríṣi the chapter is documentation about future controversy in kinship. The few exceptions where other houses also provide them are explained on page 28. Ibi tí àwọn Obagunna wọ́n ti ń ṣe wọ́n ti ń jọba but out of the various structures tó wà ní Alla a few exceptions tó jẹ́ pé àwọn ilé mìíràn ti jọba wọ́n list ẹ̀ síbẹ̀ àwọn mẹ́ṣẹ́ ìtìyà wọ́n advice pé gbogbo àká ní kọ́pì káàkiri èyí tó bá kọ̀ wá ń bẹ̀. On chapter 6 cultural festival ibi tó ṣe pàtàkì tí mo kọ púpọ̀ ní lórí mi. The listed cultural festival is a reminder of the ancient past of the community necessary for rejuvenation. Olufan festival seems to be the most prominent, unifying the entire community. For the purpose of unity in the community, the cultural reincarnation of Olufan festival is strongly recommended. Cultural festival, Olufan festival, tí a sì ń ṣe ní nísìnyí. Ẹ má gbàgbé o, ẹ fi ẹ̀sìn ìdàpọ̀ mẹ́ àṣà o. Ẹ ṣe cultural festival Olufan ní ìsánú by the end of this month, àwa ń lọ ṣe Olufan festival. Àwa ń ṣe àjọpọ̀ ní ìsánú o. Ìsánú ìyẹyẹ ọmọ àjọpọ̀ ọmọ àwọn abẹ́lẹ̀ ló ti jẹ yẹ̀wù lọ́dún yìí yẹ̀wù ẹ̀kọ́ ẹ̀dá ọkà àkàsọ̀ and so on and so forth. These are cultural things. The Gbogbo Elewe was a very interesting cultural festival in a day that is getting lost to Christian faith. It needs to be revived. Baraka was part of it. Lion was a big more there and so on and so forth. When we look at it, there are periods when it is separated. I just kept quiet on chapter 6. Chapter 7, which is the last chapter. The chapter opens with a brief geographical picture of Alla. Sources of water supply, that is
that is the rivers that drains the land, its locations and geographical distance to some of its neighbors. The etymology of that word, Obagunna, meaning of the name Alla is explained here. It was said to have been misconstrued as indicating boundary, but that is not the reason. Pé orúkọ àwọn mímọ́ rò pé àlà láàrin àwọn èèyàn méjì, but the way he explained pé kìí ṣe àlà alẹ́ o, kìí ṣe àlà alẹ́ o, kìí ṣe àlà láàrin èèyàn méjì o, but àlà orúkọ tó ń mú wá láti ọ̀rọ̀ àgbòmù tó wà sí ṣe tẹ́lú one particular Jew. So ẹ jẹ́ ká ka ìwé ká lè yóò lórí àwọn ọmọ tó jẹ́ pé pàtàkì ìlú wa, tó jẹ́ pé àwọn ọmọ àlè ìlú wa lọ́jọ́ wáyé. We need our neighbors. These are our neighbors like John, Iwo, Ijara, and so on and so forth. Another group are those who live on our land, as Pastor said. They owe allegiance to Allah up to the 6th and 7th, up to the 60s and 70s. These are defined as separate from neighbors. They are Okoro, Owode, Adam, Kajoba, Apega. Just forgive my pronunciation. Odomu, Opada. These are distinct from nomadic Fulanis and Moros. The origin of groups within Alla are documented for posterity to avoid future conflict on date 47. These are some of the details that I have noted and have made it a very capable quiz for everyone to possess. It is good not only for documentation, but historical reference in the future. Pé àwọn ọmọ wa lọ́jọ́ iwájú wọ́n lè fẹ́ mọ̀ nípa ìdílé wọn lórí ìtàn yìí kìí ṣe ilé ọba bàbá nìkan, but ìtàn gbogbo àwa ní tó ṣẹ̀ṣẹ̀ pàtàkì fún wa láti wà. Ọlọ́run àwọn àbúrò wa gbogbo àṣà wa èyí tó jẹ́ pé àti ìlú náà Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti dìbà ìfún wọn so that ìgbómìnà ní tó ń gbàgbé o. Ẹ ṣe púpọ̀. Nígbà tí ó di afọ́ wọ́n ní àbúrò yẹn jẹ́ ọ̀kẹ́sẹ́, àbúrò rẹ̀ ní ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n. Kábíyèsí adéwì ní òní gbè kò ní sí dáhùn ilé ayé ijó ọ̀rọ̀ bàbá wọn fi adéyà wọ́n fi ilẹ̀kẹ̀ ọrọ̀ ọjà wọ́n pè ní bẹ́ẹ̀ wọ́n gbọ́sẹ̀ ní bàbá máa ń gbọ́sẹ̀ nínú bàbá ìyá ọba ìyá kábíyèsí ẹ̀ mọ́ yàtọ̀ kábíyèsí lè gbọ́sẹ̀ ní. Náà bí bàbá ṣe fẹ́ yàgbé àbúrò rẹ̀ tó wá tẹ̀lé wọ́n lọ sílé àjò bá ní mo fẹ́ gbọ́sẹ̀ wọ àbúrò mi bá ń gbé ní ìdánù bá ń gba dídánù bí ẹnìyẹn ṣe gbé adé tó gbọ́ ọ̀sẹ̀ wọ ọgbẹ́ adé àṣàṣì ni pé etí àbúrò bá ti wọ̀ ẹ̀gbọ́n ìlú ọlọ́run tí eléyìí ṣe sọ pé òkè máa dé ìyẹn ó wá ní ìgbàgbọ́ tó sọ fún òní àwọn ṣe ọdún lé wa títí dòní pé báyìí ló mọ̀ ṣe báyìí ló mọ̀ ṣe báyìí ló mọ̀ ṣe lọ́dọọdún àwọn wà fún mi bí ò bá dé bẹ́ẹ̀ kò ní sọdún mi so
nínú ọmọ eléyìí mo sọ síwájú pé ó tẹ̀ka kan ó tọ́ ọdẹ mo rí pé bàbá mi sọ pé ìbọn tí a fi síbì ó dàbẹ̀ pé wọn ò tí ì kíní wọ́n kàn jù wá lọ èmi ò ṣe history ṣùgbọ́n ẹ̀gbọ́n mi ṣe history ló jẹ́ pé ní interest lórí ìtàn ìyẹn Professor Adéfìlá of Blessed Memory ẹ̀gbọ́n tèmi àmì ọdún rẹ̀ fún gbogbo tó kò síbi tó ń lọ tí o ká àtẹ̀lé gbogbo gbà tí wọ́n ṣe documentation ní ìgbàlẹ̀ pidgin àjọ máa ń lọ ní àtẹ̀lé so mo ní interest nínú ìtàn ló jẹ́ kí n mọ̀ díẹ̀ níbẹ̀. náà tó bájú wọ́n sọ pé ayé ìgbàlẹ̀ kò sí ìbọn ṣùgbọ́n ọfà wà. bẹ́ẹ̀ láyé ìsìn yìí inú mi dùn pé wọ́n ní agbọ́dọ̀ fi ìwé yìí agbọ́dọ̀ ra mẹ́wàá láti pamọ́ àbámọ́ fún àwọn ọmọ wa ọkọ̀ kọ́mọ̀ náà ìbọn ni ó kọ́mọ̀ ìbọn yìí tí ó sọ fún àwọn ọmọ wa pé ọdẹ gidi jagunjagun òun ni just symbol ni baba òun ṣe pé bóyá oníjà bá fọmọmọ kan pé jagunjagun ni bàbá wa dábàá lọ́wọ́ ó lè mọ̀ mọ́ ṣùgbọ́n kò sí ọmọ kan tí ó lọ abéèrè nípa kíní abéèrè pé ṣé kíni tó máa bá àwọn lè sọ fún pé jagunjagun ni bàbá aláya ìdí nìyẹn torí pé ẹ̀wọ́n lọ́rọ́ ní wọ́n lọ́ fa ní ìtàkà ó dàbẹ́ ni pé ó ti lọ sí òkun gbàgbé rẹ̀ ṣùgbọ́n ìbọn kò lọ sí òkun gbàgbé ìdí yẹn tí àwọn tí a fi ìbọn yìí sí. hello mo rò pé mo ti sọ̀rọ̀ nípa ìbọn yìí ó sì ti yé wa yékéyéké òun ṣe pé àṣìṣe tó pọ̀ tó bẹ́ẹ̀ àtàn torí pé bí ìbáṣepọ̀ wọ́n sọ lónìí èmi ò mọ̀ pé ìbò òsì láyé àtijọ́ èmi ò mọ̀ ṣùgbọ́n wọ́n sọ mo ti gbọ́ mo ti wà nínú orí mi báyìí bẹ́ẹ̀ náà làwọn ọ̀kan nínú wa mi ò mọ̀ náà ìdí nìyẹn dá fi ìbọn sí wọn tó yẹ kí gbogbo wa lè rántí pé jagunjagun ni bàbá wa. tí wọ́n sọ fún mi nínú ìwé yìí bẹ́ẹ̀ ló wà lọ́ra. igbó ìbò wà lọ́ra. bàbá yìí ń tẹ̀sọ́ sí ibi tá a pè ní igbó alálà. igbó alálà wà lọ́ra. ibẹ̀ la ní àwọn ọmọdé lẹ́kùn ti dá polisi yìí torí igbó ńlá ni ó tóbi ó wà nínú ọ̀rá adágún mẹ́ àpárúkọ̀ yẹn ní bọ́ọ̀lọ́ àlọ́sígbó alálà bọ́ọ̀lọ́ ìgbó alálà ni òun tó ní igbó yẹn ẹ bá àtẹwọ́ fún bàbá yẹn. ó dúpẹ́ púpọ̀ pé ẹ pè wá ṣùgbọ́n kí n tó máa lọ mi ò dá wá o bí bàbá mi tó jó lórí ilé léwu tí ò bá ní kí n wá mi ò lè wá bàbá mi Samuel Atọ́láyé dúró tó yè ọmọ abọ̀rìṣà náà bọ̀ kéke ọmọ adínú orí sẹ́mọ̀ra àwọn olóníkí wa ẹlẹ́dọ̀ wà pẹ̀lú gbogbo wa ojú òní ti wá o a máa ní nǹkan rí bára wa sí mo ti fẹ́ sọ máa sì sọ ọdọọdún lẹ́nu ọba sọ́dọ̀ wa mo rò pé mo ti sọ nígbà kan
tá a bá ti ṣe ilé lébùdé ẹ̀tọ́ ni ní láti wá ẹ sì máa wá a mọ̀ pé kábíyèsí náà ọgbọ́dọ̀ wá yẹ wá sí ilé lébùdé àwa lónìí ẹ̀yin lónìí. Bàbá sọ pé ó yẹ kẹ́ máa ṣe kankan níbí gbàgbà tí ẹ bá fẹ́ máa ṣe àwa ló máa ṣe kíni o àmọ̀ wa nítorí pé ibi ọ̀run ilé ẹ ṣe gan-an. Ọ̀rọ̀ ló wọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ ní ọmọ ìsinmi mi ó lè jẹ́ pé apá kan àlà apá kan òwò ìsinmi mi. Nígbà tí a ń ṣe campaign nígbà àwọn kan wá wọ́n lù wà káwá nínú bí àlà wọ́n ti wá jálù mí ní tẹ́bí ò máa wọ́n ní wọ́n bá sọ ìtàn ìjọ àtijọ́ ìlú mo ti wá rí pé àsọmọ àlàyé mi náà ẹsẹ̀ náà mo sì mọ̀ pé kábíyèsí wa náà máa mọ̀ pé olówó ọ̀hún sí is partly from àlàyé so mi ò tún bá lọ́wọ́ àlàyé mi mi ò sì sọ mi ò sì ṣàṣejù mo kí ní o ẹkú ní o gẹ́gẹ́ bí ohun tí mo bá fẹ́ mú pọ̀ fún wa àti ìwé tí a fẹ́ lọ́ọ̀ṣì yìí ó jẹ́ ohun tí ó dára mo lè fẹ́ kí ẹ̀yin ìgbìmọ̀ ẹ̀yin ìdílé tí ẹ ronú láti ṣètò yìí because when we talk of history in the schools today history is nowhere to be found ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí a bí àtàwọn agbára lónìí náà ọmọ náà nìyí tí a bí ní these days ọ̀pọ̀lọpọ̀ ní òmọ ìdílé tí wọ́n ti ṣẹ̀ wá ọ̀pọ̀lọpọ̀ ní òmọ ìtàn ẹlòmí ò kọ̀kọ́ mọ bá lò ẹlòmí ò kọ̀kọ́ mọ ìjòyè lò ẹlòmí ò kọ̀kọ́ mọ ní bóyá ìdíjì àbí take for example ní ìlú wa àwọn kan ṣẹ̀ wá láti ìlú Ọ̀fà wá sí òru ṣùgbọ́n ní olóòrò nínú àwọn àbíyèsí wọn ò lè ẹ́ bá àwọn olóòrò kan àfi tí a bá ṣe nǹkan tí a ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. So this program we are doing is a very very important program which I really appreciate all of the organizers that you are doing this kind of program. Àwa tí a bá ronú ẹ̀ ó yẹ ká ronú ẹ̀ torí ọjọ́ iwájú ni tí ẹ bá rẹ́ pé these days ìṣesí ìwà bí ó ṣe ṣẹlẹ̀ láyé táwọn láyé tẹ́tẹ́ ó yàtọ̀ sí ayé sìn ọ̀làjú ó ti wá ba anything ìsìnkẹ́ bá wa lọ́wọ́ ọ̀làjú kò ní jẹ́ ká fún ẹni jẹ́ ká fún ní respect ọ̀làjú kò ní jẹ́ ká mọ̀ pé ó yẹ ká tọ̀ balẹ̀ ká mọ̀ tán fún kábíyèsí orí adé ọ̀làjú kò ní jẹ́ ká mọ̀ pé ó yẹ kí àwọn tó tù wá lọ ká mọ̀ pé kò yẹ kí àwọn la orúkọ mọ́ ọ lórí. So this thing you are doing today, the books we are launching today, the history you are making impact on today, I think is one of the best that is necessary for our communities to emulate. So I think gẹ́gẹ́ bí o sọ náà ní ọ̀rọ̀ bí o pọ̀ kábọ̀ wáyé ni àti ní àwọn aṣáájú tí wọ́n ti pè wá tí wọ́n ní dandan agbọ́dọ̀ wá n ò lè wá lórí ìjókòó kábọ̀ ọ̀nà wọn pé we have to be because ẹ̀ bá pẹ́ dé our time spent bí mo wà nísìnyí náà fún mi ní notice pé a ní meeting kan ní 4 o'clock so time yẹn ti tó bọ̀ a ní àwọn ọ̀dẹ́ nígbà láti ọ̀nà àwọn tó pè wá láti ọ̀nà bàbá wa orí adé láti ọ̀nà ìdílé ọba ìdílé ọmọdé lórí ètò yìí so we really appreciate you sir thank you like special place of God gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé aṣojú ìṣòro ọ̀la jẹ́ èmi ò sì láìpẹ́ sọ̀rọ̀ kí máa mọ̀ sẹ́ we are going to launch this book with a good amount of money and by special place of God we are going to give you today before the day runs out thank you very much. Ìfẹ́ gbà wá lásìkò púpọ̀ torí pé àwọn bàbá wa ní ìlú ọ̀la láti múra. Ẹ̀yìn ìfẹ́ láti wà bàbá láti jẹ́ fún wa. So wọ́n ti
fẹ́ máa lọ ṣùgbọ́n mo fẹ́ ní àtẹ̀tẹ̀ lórí wọn tán tó lọ. Ìgbà tó pé ọdún kẹta tí mo lóye, olóyè mẹ́wàá ni mo lọ sí ọ̀rá. Tí mo lọ pé kábíyèsí, wọ́n sì sì wá lálẹ́, wàá débẹ̀ ní ìkọ̀bí aago mọ́kànlá, ara àwọn olóyè náà sì wá. So we are there till 5 o'clock àkókò. So ọdún tá a bá ti wá fẹ́ ṣe ọdún ìsáàbù wọ́n pè mí. Wọ́n mi ò ní interest púpọ̀ lórí ọdún yẹn. Ṣùgbọ́n mo ní interest nípa bàbá. Kàtí mo fẹ́ ṣe 5 years ní kájọ tó kò lò. Olùsìn náà wà ní tí wọ́n jọ sọ̀rọ̀. So àfi ọ̀rọ̀ yìí ṣe. Mo wá wò pé àsìkò tí màá máa lọ kò ní jẹ́ àsìkò tí wọ́n bá ń ṣe festival kankan. Láàfin lè ní àǹfààní àti jọ sọ̀rọ̀ dáadáa torí wọ́n náà bí sí púpọ̀. A sì tún máa ń pàdé ní rìdíìmù dáadáa. Kódà olórí wọn rìdíìmù tí wọ́n lọ rẹ̀ so wọn náà wá. Ká ṣe rí mi báyìí tí mo wà níwájú báyìí bẹ́ẹ̀ lọ wá bá mo ti dókòó. Ká jọ sọ̀rọ̀ títí títí. Inú mi dùn pé ara wọn ṣe dáadáa ló wá ṣe. So adúpẹ́ lọ́wọ́ ọdún ọlọ́run lẹ́kọ̀ọ́ ló wà pẹ̀lú amọ̀bí tá a ti wá. Torí ẹgbẹ́ Yorùbá amọ̀bí tí ń lọ ó yẹ kó mọ̀bí tó ti ń bọ̀. Kò sẹ́ni ẹni tó bá jẹ ọba àlà tí Yorùbá amọ̀bí tó ń ti wá rí ẹ̀ ti dà. So amọ̀bí tá a ti wá ìjáyà ni wọ́n fi sí wa lọ́kàn níjọ́. Bàbá Prof ìjáyà ni wọ́n fi sí wa lọ́kàn. Wọ́n ní ẹni tó bá ti kú ní àdèsí ilé a sì máa lọ sí àdèsí ọ̀run. Téèyàn bá wọ ọkọ̀ bá fẹ́ kọ̀ láyé ọ̀rá èèyàn bẹ̀rẹ̀ báyìí ó dùn. Wọ́n ní gbogbo ẹni tó bá ti kú ní àlà ọ̀rá nínú. Tí wọ́n ń sọ lọ́jọ́ ọ̀nà yẹn, ìtàn tí wọ́n sọ fún mi tó dẹ̀jẹ̀ pé wọ́n sọ orílẹ̀ pé kẹ́ni kankan máa nà ọ̀rá. Àti wájú kí n rí oyè tí mo wá wájú, wọ́n ní wọ́n fi ṣe ìbẹ̀rù. Kí gbogbo wa má máa tún padà sí ọ̀hún. Pété tí mo bá fi ṣe bẹ̀rù wá báyìí wá òun tó padà síbẹ̀. Nítorí kéèyàn má máa padà. So ọlọ́run ẹlẹ́gbẹ̀rún rẹ̀ yóò máa tẹ ọ̀rá náà síwájú. Yóò sì máa tẹ ìlú àlà síwájú. Ìlú ẹnì kọ̀ọ̀kan tó wà nínú ẹ̀ yóò máa lé lọ síwájú. Gbogbo ètò tẹ́ ṣe ètò tá a bá dùn ó sì dáa púpọ̀. Olúwa ẹlẹ́gbẹ̀rún rẹ̀ yóò máa ràn yín lọ́wọ́. Adúgbò púpọ̀, adúgbò ẹ ṣé o, thank you so much. Kábíyèsí o, ṣé àwọn àgbà alága kábíyèsí o, èyí sàgbà, ṣé a lè kí ní mà? Mo kí kábíyèsí Alla, gbogbo àwọn olóyè tó wà níbàyìí. Ẹ̀yin ilé Obagunna ẹ̀kú iṣẹ́ takuntakun. Then I want to specially greet our special guest of honor and other guests, special guests here. Our distinguished chairman of Isi local government and the vice chairman, you are most welcome. I especially want to thank the book reviewer, Professor Ibiloye. The work you have done today here, I would say I am very impressed and happy. It is commendable. And I think what I'm supposed to do here is not to talk. What is all gbogbo nǹkan tí ó wà nínú òwe ta lè sọ. Gbogbo alájà wọ́n pé iṣẹ́ tí mo ń ṣe a máa ń sọ agbẹjọ́rò ni wá. So ọdún ìwé sílẹ̀ ní púpọ̀ láti sọ. I just want to make a few very brief comments before I launch the book. History, you can't do away with history.
And we all know that because history actually lets us know that the things that existed before we came. I learned something today. Mo gbọ́ pàtí professor sọ pé ìbọn kò tí tó 500 years tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí lò. Mo dẹ̀ ń wọra nígbà. I thought it came from over the 1,000 years. So we learn every day. With history, we keep learning. I want to encourage every one of us to try and read this book. Gbìyànjú kẹ́kà mú kọ̀dá ní ẹgbẹ́ káwọn ọmọ yìí náà kà wọ́n lè ní àìdíà nǹkan tó ń ṣẹlẹ̀ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn á dẹ̀ fún wọn ní orí ọ̀fẹ́ láti lè inspire even those people coming behind them. So I enjoy everyone to please stretch out their hands to take a copy of this book. I especially congratulate Ile Obagunna of Alla for putting up this wonderful work. It is a laudable intellectual work which I am very proud to be associated with. Mo fẹ́ sọ ẹ̀rí kékeré kan mi ò plan láti wá sí ìgbà ilé. Ṣùgbọ́n ní látọjọ́ súnmọ́lé tí Mr. Yomi òyìnbó tó pè ní pé àwọn fẹ́ wà ó gbọ́dọ̀ wá ṣe lọ́ọ̀tì àwọn lọ́ọ̀tì ẹni tà wà fún àwọn máa fẹ́ kí n wá mo dẹ̀ bá tí mo dẹ̀ débi báyìí mo rí pé there was every reason for me to come, so I'm very glad to be here. Ẹ ṣé gan. Now what is left is for me to launch this book which I want to commend to all men, all women, all future generations. As a matter of fact, our children that are born, they will read this book and enrich their knowledge to the glory of God. I also want to encourage torí táwọn èèyàn bá kàwé wọ́n lè rí ìkọ́mẹ́tì wọn ní pé òun ṣòótọ́ àbí kò kú náà ẹ jẹ́ káwọn náà kọ́ tí wọ́n náà. Anybody to that people, there is a better version to what is written here. Please, we encourage you, we enjoin you to put your words and your thoughts into writing. I, the person, will be glad to associate and come and launch it as well. So I launched this book, Obagunna Clan Alla, the publication of the Obagunna, token sum of 500,000. So bí mo ṣe ń ṣe ti Yomi òní tí mo ń ṣe kábíyèsí sà máa fi another 500. Mo kí àwọn ọmọ wa náà tí ó jẹ́ ladies tí a fẹ́ sọ. Ìyàwó ọ̀rẹ́ mi. Mo kí àwọn búkú ìfẹ́ àgbà fún nàmbà búkú ìfẹ́ àti ṣe ìjọba gbá community wa là ń sìn báyìí. A sì gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀. Ayọ̀mọ́lé mọ̀ pé mo mọ orúkì ilé mi dáadáa, ẹgbẹ́ ìsìláàmù wa ni. Mo bá yí láwọn ìgbéra mi dáadáa. Èkì ló mọ̀, èkì ní ìlànà ojú àgbà mi bí ọ̀mà, èkì lè yá mi. Òun ni ó sì pàtàkì. Mo máa ń sọ, àwọn ẹni sọ lẹ́nu. Ó ṣàbòyàpọ̀, wọ́n sọ fún èèyàn mi, ẹ jẹ́ ká ọmọ tó àti wá. Édùn wá lọ́jọ́ ọ̀la tá àbá mọ̀, bá àbájá kan mọ́ wọn mọ̀ pé ló wá ní. Ẹ̀yìn fẹ́ waste time wọn. Láyé jọ bí àwọn èèyàn ní
ìkólódò wọnú àmìkì ẹ̀rọ ọmọ Kwara claim Lagos State ẹ̀rọ ọmọ bìkan claim Lagos State ní ìsìn bẹ́yàn bá claim Lagos State ìdàrà lẹ́bẹ̀ẹ́ àwọn waste time now. So nǹkan kéré sí ni ìjọba bí ìyàn bẹ́ẹ̀ lọ sí lè mọ́wọ́ lálẹ́ ìkọ́dúró nílọrin báwo torí pé kò máa hàpù ní àmàmì ìdíwọlé ìyọmọ náà bá mọ̀ pé ní bàbá sí máa wí ní ìrìnbọn àlàjọ́ kan ará lọrin pọmọ ẹ̀ nígbà wọn. Inú mi dùn sí ìwé púpọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ ẹ̀sẹ̀ ní àlejò òun àlòkù sójà ṣùgbọ́n lágbára ọlọ́run àwọn méjèèjì ọ̀pọ̀ àmọ́ wá ọ̀rẹ́ mi gidigidi ní ayọ̀ ẹ̀gbọ́n mi gan ní bàbá káàdì ó ní ẹ̀kọ́ láti wọn èsì àìpá mi kí n tó lọ ní sọ pé ìlú bá rí bíbí nẹ́tọ̀ọ̀kì bá wà ẹ̀kọ́ ọmọ yẹn kan lẹ́nu wọ́n sì fi àwọn ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ ẹ ṣeun. Màá gba àkáǹtì máa gba àtúntò àsìkò tó kù bí lónìí àsìkò ìṣẹ̀lẹ̀. Ẹ bá tó bá wọ̀ lọ́wọ́. Ìwé wọ́n sọ fún báwọn ti fi owó tó sílẹ̀ tó ti bá débẹ̀ wá fún un. Ẹ ṣeun gan ìfẹ́ ìnáwó ọlọ́run àwọn àpòpọ̀ yìí sí ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹnjìnìà Abdulkarim ló ní pàṣẹ ránṣẹ́ wọn nípa Dr. Rasheed Awolu àti àwọn ẹ̀gbọ́n wa wọ́n ti rà fún wọ́n ti lọ́ọ̀ṣì títí ti wà bọ̀dà wa náírà fún àwọn ọmọ wa sórí ìwé ìtàn ni òye kò tó máa nà so náà ó ra 50,000 ránṣẹ́ sàkáàtì fún àwọn akẹ́kọ̀ọ́ ní ṣókí àwọn 18 wọ́n bá 80,000 ti wà ní àkáǹtì ilé tí wọ́n fi ránṣẹ́ fẹ́ gba 18 copies then 150 wà lọ́wọ́ máa jẹ́ fẹ́ gba 15 copies ìgbélé pé láti. Ẹ pàtẹ́wọ́ fún wọn tó sọ̀rọ̀ nígbà tá a ti gbogbo ògbóni ìgbàlá àwọn ọmọdé ọba kúnná à ń sọ àti fi dá lórí wípé báyìí kò náà lẹ ilé ọba kúnná wà lẹ́yìn gbogbo àwọn olóyè ìgbàlá. Ìlú àlà ònígbà jẹ́ ò síwájú ni lẹ́ẹ̀kan sí àdúpẹ́ ọwọ́ ọlọ́run àyọrí sí òye a ti gbàdúrà wípé bá débi táyọ̀ ẹnìkọ̀ọ̀kan wa àwọn padà sí dé táyọ̀ ọlọ́run ló pẹ̀lú wa báyìí àwọn rí o. My name is His Royal Highness Oba Dr. Elijah A. Adeyemi, the Onewu of Ukeaba in the same local government of Kwara State. I'm impressed by what is the different contributions made by people. I have seen the author personally and I view my way, and here to have expressed my view. But the other views that to show that we must put things in writing. Otherwise, some people who feel they can just be telling lies. They will tell lies, and if there's no other counter, it will be taken as the truth. But by writing this now, this will be presenting another view. So that if somebody is telling lies, you'll be able to compare it with this one and see it's not true. That's why it's very good. That's why I said myself, I've written the history of my own town, the history of Ukiaba
from the earliest times to 1995. I deliberately experienced the time of my reign. I became the Oba of Ukaba in 1999. But we are both else in 1995, so that I will not write about myself. So, but what I written will correct what all the erroneous things that other people are writing about. This is exactly what is happening here too. They have said it that by this writing this, the people will know from where they are. The people will be able to even to their own children know exactly what is happening, and by that they will be committed to their own, the history of their own, they will be committed to their own community, just as the professor was so committed to the community that he wrote this. Others should also be committed by reading this and knowing this is exactly the history of this clan. Culture and religion, they are different things, and a culture of one group is the summary of what they do together, what they do continuously and do for a long time, has become their culture. I don't believe that we should, because of making culture, then begin to dance and go away, dance this. The Christmas series that we are doing now, after so many years, it becomes our culture. These people who are doing this other fetish things, it's because we have been doing it over a long period of time. But we are not doing it now. We are doing another thing. That thing should become our culture too. Therefore, while I do not say that we should not remember this, but I don't think it should also mean that we should now be doing Alata, I think we should be able to separate this and know that even our own, if we are Christian practices, after some time it becomes our own culture too. That's my own feeling. I've said it. If people don't try to put the right down, the lies that are flying around will become accepted as the truth. Therefore, people should, just like Professor Mali has done by writing the history of this clan, and I can say also that just as I did by writing the history of my village, people should be able, those who have the opportunity, they should be able to put down face on before they begin to bastardize all the history of our people. Things that people know are not true, they will say it, they will claim they are this, they are the one, they are this, and this, and that. But if other people write it down from their own research and so, they will know the difference. They will know that this is an alternative to what this man is saying. This man is telling lie. The evidence of this one shows that this. Thank you very much. I'm Dr. Isaac Alla. The rationale behind this program is that we want people to know the history of Obagunna Alla. It has been in existence, and we want our children to know more, because we are growing up, and most of these children, they don't know much about the history of Obagunna, and we want them to know. That is why we have thought it fit to put the history together. It can bring development to the community in the sense that, one, there will be unity. And once you have this unity, definitely you'll be able to talk with each other and see things going the correct way. And we want people to know that to be on the truth is best. Because what we are doing is based on facts. And once you are basing your things on facts, you will not go wrong. And to do kí ló bá gbólógún ọdún ọjọ́ kan lè sọ́ọ̀bà. Everything you are doing with truth, with facts, will last. And that is where the development can come. If we begin to tell lies to our children, they will know.
and if it go wrong, then it's most of the time it's always very difficult to separate because there is no need. Well, I mean, right from the word go, there have been a religion, and you cannot say because you are doing this, you forget the other side. And that is why they say you have a point. When you look at the point, it has two sides. You have to look at it from this side. You have to see. If you look at it from this side, you see a different thing. If you look at it on the other side, you see a different thing. Well, it depends on the way we look at this thing. My own advice here is that we have, for instance, like the book itself, we want people to have it. When they have it, we'll be able to know the fact and be able to stand on fact. And my advice is that I will advise people to buy, and so that the children, we our children, we know better, and they will be able to educate others. So this is what is going on. So we want to separate the religion from people, no. And this is why sometimes we go wrong. If you don't go on the fact, because everything in the religion, even based on facts. And that is why my advice is to go with facts. Anything you want to do. Anything you are not supposed to do, don't push yourself and say, well, I want this without facts. You can't have it. You can't have it. Deacon Olarewaju Olorutoba. The rationale behind it essentially is to keep the history of our house in Alla, Obagunna, Alla, for posterity. All right. You discover these days our children seem not to be too keen. Some of them really want to know their background, and some don't even care. But for posterity, we must do what we are doing today. You see, when the Bible says, my people perish for lack of knowledge, this will bring development if you know your background, if you know that you are truly a son of that place. Everybody will love to develop his home, and that's the reason we want them to know that they are from this place. Culture and religion, they are two separate things. Well, if you believe in our Lord Jesus Christ, it forbids you now worshiping stone or worshiping tree. If you believe. So, those that believe that culture is worshiping stone or worshiping tree or worshiping river, that is not culture. And so we must separate that. If that is the meaning of culture, I disagree with you. There is one God. I believe in Jesus Christ, and if forbids my recognizing another thing as God. My sincere advice is that they must not forget their origin. Does not matter where they are. Your origin is your origin. Where do you come from? And honestly speaking, it should be something that you should learn
Even if you travel out, you should come back to your origin, because that is you cannot, it is by grace of God you are where you are today. When you are coming to this world, who decides this? Is it you? God decided that you should be here. You should have come from Lagos. Not so. But if God has chosen that this is your origin, you should not forget your origin. So that is my own advice, that you should not forget your origin. Ẹ ṣe àdúgbò àwọn àfi àdàgbà ọkọ síbì kan. Àdúgbò lọ́dọ̀ náà, ajá ọkọ̀ náà, gẹ́gẹ́ bí kábíyèsí alálọ́pàá tó bá sọ̀rọ̀ láàrin wa. Wọ́n sọ pé ọgbẹ́ ló ń bẹ̀rẹ̀ sí ìjẹ̀bá sí ìjẹ̀bọ́kọ̀ rẹ̀ ọgbẹ́ ló ń bẹ̀rẹ̀. Ìlú òní tí wọ́n ń lórí ó ti ń dára ìyá olùṣẹ́yìn bàbá wa látòkè àbá ọlọ́run tó ṣe náà nígbà kan láéláé ẹ máa pẹ́ lélẹ́dè náà àdúgbò lọ́dọ̀ ọlọ́run fún àwọn adé Ọbagunna pẹ̀lú tí àdúgbò lọ́dọ̀ yìí lè ohun tí ò ní ẹ̀rì kọ̀ọ̀kan lẹ́yìn náà àti rí ìpàdé tó kí ẹ̀rì kọ̀ọ̀kan èyí tó ṣẹ́kù náà ọlọ́run ṣe ní rọrùn lẹ́yìn náà ti pé tó dá wà tó dá lọ́wọ́ ìdílé rẹ̀ tí ló wá jẹ́ pàtàkì gbogbo wa nígbà gbogbo nípátá láti di ọba wọn náà ní dá nípa lẹ́yìn ọ̀dá iwájú rẹ̀ jẹ́ ẹgbẹ́ yìí tó mọ̀ dá ọkùnrin rùn ọ̀padà sí kúrò nìkan sí bàbá wọn lóde ọlọ́pàá ọkùnrin rùn ọ̀nà òní dàbí ní gbogbo wa pátá wá nílé yìí àgbòkó lè ga ní àbájúbàjẹ́ wá kí ìlú àdàkó lè tẹ̀síwájú òní àbáwá àbá lẹ́yìn ẹ̀ẹ́dẹ̀kan àwọn wà fún ìlú àdàkẹ́kẹ́kẹ́ ni ọlọ́pàá bàbá àdàkẹ́ ẹni tó bá wà láǹtàbí àtọwọ́ ni ó ti bàjẹ́ kó fura ẹni tó bá láǹtàbí ọwọ́ ni ó ti bàjẹ́ kó fura ọlọ́run ní bàbá àdàkẹ́ àwọn àti ìlọsíwájú ìgbà àgbẹ̀lẹ́ òní ọlọ́run ló ṣe láti wọn gbogbo ẹni tẹ́ ẹ ṣe ogún orí tẹ́ ẹ lo tẹ́ ẹ ṣe ọlọ́run ní kọ́kọ́rọ́ yín tẹ́ ẹ máa ní ìlọsíwájú láwọn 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 wọn ta lọ́wọ́ àwọn bàjẹ́ náà gbogbo ọba àti wọ́n ní ìlú ọ̀dọ̀ àti padà sí lọ́rùn àánú làti wá ní ìdáàbòdé wa àti padà bábà wọn jẹ́ pé nígbà tí wọ́n lè wọlé wọn.
fi sojú ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ wá ẹni fagara wà á gbọ́ gbùgbùdù. Òbí jìyà púpọ̀ kó tó dẹni ńlá, kó tó dolókìkí